mi ni yèyé èṣùgbó ní kẹ̀ abẹ́ṣù. Ọ̀ṣun Òṣogbo ọdún ìyá mi ẹ̀wùjẹ́ alágbolódò ọ̀ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóòyè ayọ̀ awẹ́dẹ tọ́pọ̀ tó wẹ́ mọ́. Ọdún ìyá mi ta máa ń ṣe lọ́dọọdún ni tá a máa wá tọrọ nǹkan tí ìyá mi kàárẹ̀ á sì múṣẹ. So ọdún tí gbogbo ayé máa ń wà ní tínú wá dẹ̀ máa ń dùn lọlé. Ilé wa represent ìbínú yìí. Èṣù ọ̀dàrà ni ọlá fi hàn mẹ́lẹ́bọ̀ tí ń dorí ẹran bàbá mi lọ́bàdàn lójó dé lójó ó lẹ́yìn ìkùlé ńjọ́ mẹ́ta ló ṣe láàárọ̀ ya fàdá tọrọ epo egúngún oríta onílé yangi egúngún àríjà onílé kù mọ́. àti rewúrẹ́ aróhun ẹbọ àti rágòtò aróhun ẹbọ àti rókété aróhun ẹbọ èrìgì láwo àgbàsà aróhun ẹbọ àti rewúrẹ́ aróhun ẹbọ àti rágòtò aróhun ẹbọ àti rókété aróhun ẹbọ èrìgì láwo àgbàsà aróhun ẹbọ. omi ò lápá omi gbégi lọ àdìgbò kan omi ò lẹ́sẹ̀ omi gbégi lọ omi ò lápá omi gbégi lọ omi ò lẹ́sẹ̀ omi gbé ọlọ́run gbogbo fòró ayé mi ò omi ti gbé lọ omi ò lápá omi ò lápá omi gbégi lọ omi ò lẹ́sẹ̀ omi gbé ọlọ́run gbogbo fòró ayé mi ò omi ti gbé lọ. Ẹ̀wùjí alágbolódò ọ̀wá yanrìn kówó sí Ọ̀ṣun Òṣogbo stop illegal mining ẹyẹ ṣèbàjẹ́ sọ́mi investing festivities abiyamọ lẹ́wùjí yeye wa pé ní mọ́ Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ o yeye wa pé ní mọ́ ọ̀wá yanrìn kówó sí yeye wa pé ní mọ́ olóyàyùn lọ́ṣun yeye wa pé ní mọ́ àfìmọ̀ jẹ́ tọ̀ṣun. Oore yeye o omi o ẹ̀rí o àgbà o ọ̀tá oore yeye o omi o ẹ̀rí o àgbà o ọ̀tá. àyíká gbogbo lọ́ṣun àyíká gbogbo lọ́ṣun àyíká gbogbo lọ́ṣun. Avec elle, Paola, Olia Monjá, sou do Brasil. É a primeira vez que eu venho para o Festival Osun-Osogbo e me encantou. A multidão de pessoas, a quantidade de polícia e segurança que tem em Osogbo, a fé fervorosa do povo de Osogbo para Osun. Maravilhoso. Eu aconselho as pessoas, os devotos de Osun no mundo, os devotos de Osun no Brasil, na Espanha, na França, nos Estados Unidos, a virem pelo menos uma vez na vida a Osun-Osogbo, ao Festival Osun-Osogbo. É maravilhoso. Osun é divina. Festival de velho. Ọládékojú yèyé Ọ̀ṣun ìbà falágbolódò yèyé ọmọ. Ọládékojú yèyé Ọ̀ṣun ìbà falágbolódò yèyé ọmọ. Ìyá mi Ẹ̀wùjí yèyé Ọ̀ṣun ìbà falágbolódò yèyé ọmọ. Àgùrà Olú Ọ̀ṣun ṣẹ̀gẹ̀ṣẹ̀. ọ̀tá oore yeye o omi o ẹ̀rí o àgbà o ọ̀tá omi ò lápá omi gbégi lọ omi ò lẹ́sẹ̀ omi gbé ọ̀lọ́ o gbogbo fòrò ayé mi o omi ti gbé lọ omi ò lápá omi gbégi lọ omi ò lẹ́sẹ̀ omi gbé ọ̀lọ́ gbogbo fòrò ayé mi o omi ti gbé lọ.